lọ́wọ́ Elédùà. Ayé ọpẹ́ á máa yọ fún wa lórí ọmọ, lórí ìdáwọ́lé wa, láyé ọpẹ́ ló máa fi máa yọ fún wa. Èwo ni kí a fẹ́ jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀ lọ́jọ́ títí òní? If a Muslim becomes a non-believer, then okay, they get killed because that. Right, and then so if a Muslim becomes a non-believer, but also isn't there a line in Sharia law that if the non-believer that converted the Muslim can also be murdered under Sharia law? Yes, because they are not directly affecting anything in the religion, but they're manipulating the Muslims, and that goes under another category of spreading immorality. Okay. Because converting people away from Islam is seen by Sharia law as spreading immorality on the earth. Okay. And if you do that on this planet, then the chosen ones, the Muslims, have to take care of that person. It's just so if I fall in love very with, sophisticated. If I fall in love with a Muslim man, not gonna happen. Okay, but if I do, no. He then says, you know what, I'm not going to be Muslim anymore. I can be murdered, and he can be murdered. But if you were someone who had a channel, who had a TV station, and is bringing Muslims to Christianity, then you would be targeted. Interesting. So not just a one-off issue. No. I can give you a name. For example, Brother Rashid. I don't know if you've heard of Brother Rashid. Brother Rashid, he is a Muslim who left Islam, became Christian. And he has a channel, and he had a program called Su'al Jari, Daring Questions. And he comes from a very well-informed background. Not just any Muslim. No, he really studied Islam and he left. He is targeted day and night by extremists. Okay. Why? Because he's dragging Muslims away. Okay, so to me, that obviously is a very clear differentiation between this religion and any other religion, because I can convert from Christianity to Catholicism to Judaism. There's no fear. You can just move and change a million times, and there's no fear. There's no rule. There's there's nothing bad that's going to happen to me for those conversions. And that's very important for people to understand. But same with Islam. If you converted to Islam, there's no problem. To, but not out, right? No. Yeah, converting into easy, converting out of. And by the way, just for your viewers, I'm not here promoting Sharia law. I'm just explaining. We're just talking about it. We're talking about what they believe. You do not believe in Sharia law, I want to make that super clear to everybody. Àbọ̀rú àbọ̀yè bóyí ṣe fún gbogbo ọmọ Yorùbá pátápátá nílé lóko àti lẹ́yìn odi. Ẹ jẹ́ ká tún jọ wo fídíò àfáà wa. Ẹ gbọ́, wọ́n ní tẹ́yìn bá fi Islam múlẹ̀ kẹ́ pa ẹ lọ bí àwọn àlùfáà. Àwa kan ti kọ́ kínní ìdébi wípé táṣírí kan bá ń bẹ́ẹ̀ ni a ti fi Islam múlẹ̀, tí nǹkan kan bá ń bẹ́ẹ̀ tí ò dáa ni a ti kúrò. Ẹnìkan wà mú hadith kan bí a lórí social media kan pé man baddala dinahu faqtuluhu, ẹ lọ wo Sahih Bukhari number 178. Ẹnìkan Ànábì ní man baddala dinahu faqtuluhu, whoever changes his or her religion, kill him. Kí ẹ wo Islam, ẹ wo kínní kan. Man baddala dinahu faqtuluhu, pé ẹ pa ẹni tó bá change ẹ̀sìn rẹ̀ ẹ pa. Ẹni tó bá ní mímọ̀ wò báyìí kí àyìnbọn kan ṣe wá pọ̀ lára àwọn èèyàn tó báyìí ṣe àìlè consult rightful sources láti seek knowledge náà ló pọ̀ tó báyìí. Kí ló ń gbé tó ń gbin nísìnyí? Àwọn àlùfáà wọ́n ṣe tíra pé shubuhat hawla sunnah, shubuhat hawla al-Qur'an, ambiguous matters táwọn èèyàn mọ̀ sọ nípa Islam wọ́n ti ṣàlàyé rẹ̀ thousands of years ago, kì í ṣe sìn kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lénìí. Ẹ̀sìn wá gbé wíwà pé nǹkan tó special ni. Lásìkò tí wọ́n Islam ní ìṣèjọba wọn, òun ní constitution wọn, òun lòfin, òun níjọba. So ẹni tó bá fi Islam lẹ̀ ó dàbí wà téèyàn commit treason ni. So if you leave Islam, and again téèyàn bá fi Islam lẹ̀ ní bòńkẹ́lẹ́ pé mo ìṣe Islam mọ́, ẹ̀rí tí ò bọ́ sórí podium kò ní I'm no longer a Muslim. If you get on the podium and you make an announcement that I'm no longer a Muslim, you pose a threat to the Muslim community, because the enemies will be looking for you so that they can get the Muslim secret through you. Then wọ́n lè wá mọ rojọ́ 2 hours lórí ẹ̀. Ẹni tó bá fi Islam múlẹ̀ ní bòńkẹ́lẹ́ ẹnìkan kan ò ní pa. Imagine bí ìgbà tí n tó jọ ni pé kéèyàn onítọ̀ àwọn kan ṣe campaign kan Nàìjíríà pé àwọn fẹ́ lé ìjọba kúrò ń bẹ̀, wọ́n fẹ́ ṣe revolution. Ìgbà téèyàn commit treason ni. Constitution òfin Nàìjíríà ní sí ni gbogbo wa gbọ́dọ̀ succumb sí. Téèyàn bá succumb sí òfin Nàìjíríà, inú ọkàn rẹ̀ sì ni ó wà. Inú ọkàn rẹ̀ òun ni ó wà. Àbí èèyàn lè mọ sọ lọ́rọ̀, àmọ́ kéèyàn ó gbé ogun pé tọ̀ mo fẹ́ lọ wó National Assembly so that máa crush constitution Nigeria. Islam ní constitution gbà yẹn.
ẹni tó bá jáde kúrò nínú Islam ọkùnrin ó di mélòó, ẹni tó jẹ́ ọ̀dọ́ tó lè jà, kì í ṣe arúgbó, kì í ṣe ọmọ kékeré, kì í ṣe obìnrin, ẹni tó bá jẹ́ ọ̀dọ́ ọkùnrin tó ní possibility pé ó lè lọ sọ́dọ̀ àwọn ọ̀tá àbí wọ́n lè use ẹ̀, ó di mélòó, ó di méjì, tó sì wí ní gbangba tó announce ẹ̀, èyí tó ṣe kí ni tó announce rẹ̀, ó di mélòó, ó di mẹ́ta. Àmín tó bá fi Islam múlẹ̀ tó sì kú horrible àbí tí ń ṣe gbogbo tí máa ń ṣe horrible tí ò post threat kankan, ẹnìkankan ò ní pa. Wọ́n mọ̀ tí a láti convince rẹ̀ pé kí ni problem ẹ̀, what's the problem that you have with Islam? Torí pé criminal nù ó lọ bọ́ sórí podium pé I'm no longer a Muslim, I denounce my faith. You could pose a possible threat to the Islamic world. So by virtue of that, we will not leave you to the enemy so that they can have you to themselves and then use you against us. Is that simple? Is that simple? Gbogbo tí mo wá gbọ́ nípa Islam lójú alhamdulillah lójú àwa tá a mọ̀ tá a ké, that is how simple it sounds. That is how simple it feels. You know, ẹ wà barbaric, you are not exposure ṣe exposure tẹ́ fi ń ba gbogbo ayé jẹ́ yìí náà, exposure tó ń fi ń pa millions and millions of people around the world. You know, exposure tí ó yẹ pé àwọn tó gbé exposure wọn gan wá àwọn gan ò lálàáfíà lọ́dọ̀ wọn, àwọn gan ò gbádùn rẹ̀. You know, ojú ẹlòmíì dẹ̀ kéré, ojú ẹlòmíì kéré gan, ó rò pé Europe nìkan láyé, àbúrò pé West nìkan láyé, kò mọ̀ pé ayé tóbi gan. You know, ayé tóbi gan. Ẹ káàbọ̀ padà ayé tèmi. Ẹ rí bí àáfàá yẹn ṣe sọ̀rọ̀, ẹ rí pé kò rí nǹkan tó burú nù wípé ẹni tó bá pààrọ̀ ẹ̀sìn ẹ̀ kó pa. Ó ní nígbà yẹn ẹni tó bá fẹ̀sìn lẹ̀ ó ti post threat sí Muslim community. Ẹ jọ threat wo ni wọ́n post sí Muslim community? Ibẹ̀ lẹ máa ti mọ̀ pé ẹ̀sìn Islam kò kí ń ṣe ẹ̀sìn. It is a totalitarian ideology masquerading as religion. Nǹkan tí wọ́n fi ń gbalẹ̀ tí wọ́n máa sọ pé dandan ẹ gbọ́dọ̀ ṣe, wọ́n wá rọra package ẹ̀ bí ẹ̀sìn fún yín, wọ́n wá ń fi ẹ̀tàn kó àwọn èèyàn sínú ẹ̀. Gbogbo nǹkan tí àáfàá yìí sọ pé kẹ́ lọ bá scholar kan, wọ́n máa sọ pé kinní kan, wọ́n máa ẹni tó bá sọ pé òun ò ṣe ẹ̀sìn Islam mọ́ lórí podium òun náà máa pa, ẹni tó bá ṣe lọ ní bòńkẹ́lẹ́ wọn ò ní pa. Ẹ̀yin yẹn wá irọ́ lásán ni. Nínú àwọn àyà yẹn kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, kò sí bẹ́ẹ̀. Àmọ́ nítorí pé àwọn ará bí wọ́n fẹ́ máa da ọwọ́ bo òdodo, wọ́n fẹ́ máa deceive àwọn èèyàn. Torí ẹ̀ mo sọ pé lásìkò tá a wà yìí gbogbo wa la gbọ́dọ̀ la ojú wálẹ̀, a gbọ́dọ̀ la etí wálẹ̀, a gbọ́dọ̀ lọ máa yẹ̀wò fún ara wa. Nǹkan tí ò bá ti sí ńbẹ̀ èèyàn kankan ò gbọ́dọ̀ fi kún. Torí pé àwọn ará bí náà ń wò pé tí àwọn èèyàn bá mọ̀ pé nǹkan tó wà nínú ẹ̀sìn yẹn ni ẹni tó bá filẹ̀ kan pa kíní yóò dá o náà ṣe ń rọra da ọwọ́ bò níbi tàwa náà wọ́n lè ní wọn lè pààyàn mọ́ báyìí, wọn lè ṣe kíní kan, àmọ́ ọmọ kan ní Sokoto àbí Katsina ni tí ó fẹ́ òun ò ṣe Islam mọ́, wọ́n máa nìkan lọ pa, wọ́n máa gbé lọ ṣẹ̀ríà. So àwọn ará bí àwọn àfáà wa yìí bí mo yé sọ gbogbo wọn pátá onírọ́ ni wọ́n. Gbogbo nǹkan tí ẹ̀yin èèyàn wá ti mọ̀ nípa Islam irọ́ ni, ẹ ṣẹ̀ṣẹ̀ ní láti lọ farabalẹ̀ lọ wò fún ara yín. Àwa ń sọ fún yín pé ọmọlúàbí kan kò kí ń ṣẹ̀sìn Islam, ẹ̀sìn àwọn ajagunbalẹ̀ ni, ẹ̀sìn pákáleke ni, ẹ̀sìn apààyàn ni, ẹ̀sìn tí ò dáa ni, kò yẹ ọmọlúàbí. Èèyàn burúkú, èèyàn tí ò lè ronú, ẹni tọ́pọlọ ẹ̀ ti kú, òun ló ń ṣe Islam. Ẹ ká wo nǹkan tí Sunan Nisa'i 4059 tó sọ. Nǹkan tí ó wà níbí ni pé Ibn Abbas sọ wípé the messenger of Allah said, Muhammadu sọ pé whoever changes his religion, ẹnikẹ́ni tó bá ti pààrọ̀ ẹ̀sìn ẹ̀ ọ̀nà aláìfi mẹ́pá. Wọn ò sọ pé bóyá obìnrin ni o, tó bá jẹ́ pé ọ̀dọ́ ni o tó sì sangun òun ní kẹ́ pa o, tó bá bọ́ sórí podium pé mi ò ṣe mọ́ òun ní kẹ́ irọ́ o. Tẹ́ bá ti mọ̀ pé ó ń ṣe Islam tẹ́lẹ̀, ẹ ti mọ̀ pé mùsùlùmí ni, ó wá ní òun ò ṣe mọ́, ẹ rí i pé kí tí ààrẹ mosque ẹ̀sìn yẹn ẹ̀sìn apààyàn ni mi ò ṣe mọ́, irú èèyàn bẹ́ẹ̀ wọ́n máa dòde, wọ́n á mọ̀ bó ṣe máa pa. Ó pẹ̀lú nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì nínú ẹ̀sìn yẹn tí wọn ò ṣe fẹ́ kúrò torí bá wò pé èmi tí mo mọ kéwú tó. Níbàámu sí experience mi, mo fẹ́ lè sọ wípé kò sí nǹkan kan lórílẹ̀ ayé tí ó ń gbógun ti intelligence ọmọ ènìyàn tí kò dẹ̀ fẹ́ ìdàgbà, torí normally gbogbo
gbogbo nǹkan tó bá ti ń gbógun ti intelligence ọmọ ènìyàn definitely kò fẹ́ development humanity nìyẹn. Ó clear? So mo fẹ́ lè sọ wípé kò sí nǹkan kan tó ń gbógun ti intelligence ọmọ ènìyàn tí kò dẹ̀ fẹ́ ìlọsíwájú ọmọ ènìyàn nílé ayé tá a wà yìí tó Islam. Lọ́nà wo? Ok, ká lè mọ lọ́nà wo, ẹ jẹ́ kí gbogbo wa ká jọ rìnrìn àjò kékeré kan nínú Suratul Baqarah Quran 2 verse 234. Ibẹ̀ ni Allah ti ń sọ fún àwọn ẹrú ẹ̀ wípé walladhina yutawaffawna minkum, àwọn tí wọ́n bá kú nínú yín tí wọ́n jẹ́ ọkùnrin, àwọn tí wọ́n bá kú nínú yín tí wọ́n jẹ́ ọkùnrin, wa yadharuna azwajan, wọ́n wá fi ìyàwó kalẹ̀ sáyé, wọ́n fa àwọn ìyàwó lẹ̀ sáyé. Kí làwọn ìyàwó yìí máa ṣe? Yatarabbasna bi anfusihinna yatarabbasna bi anfusihinna arba'ata ashhur, wọ́n máa ṣe ìkóraró fún 4 months wa 10 days. Arba'ata ashhurin wa 10. Wọ́n máa ṣe ìgbélé, wọ́n máa ṣe ìkóraró fún 4 months 10 days bí aláṣẹ bí ìdájọ́ yẹn kalẹ̀ ni. So gẹ́gẹ́ bí àwa tá ti lọ sílé kí a máa wípé ọ̀rọ̀ tún kù síbi kan, eléyìí ń jẹ́ ìfọlẹ́nu fún àwọn tí wọ́n sọ wípé àkànlọ́kọ́ lágbáwá lásán ni láti lè fi tàbí. Bó lè jẹ́ sí pé ọ̀rọ̀ òpònú lọ́rọ̀ yẹn, kì í ṣe èébú, ọ̀rọ̀ òpònú ni, ọ̀rọ̀ olódo ni, ẹni tí ò dá nǹkan mọ̀ ló máa ń sọ bẹ́ẹ̀ wípé ẹnìkan lọ kọ́ lágbáwá láti fi tako Islam ní nǹkan kan. Lágbáwá ló mọ̀ kò mọ̀ Islam, ìyẹn ló dọ̀mù jù. Lágbáwá ló mọ̀ kò mọ̀ Islam, ọ̀rọ̀ yẹn ò wọlé rárá, ọ̀rọ̀ olódo dẹ̀ ni, ẹni tí ò mọ̀ kankan ló máa ń sọ bẹ́ẹ̀. Tàbí ẹni ká sọ pé ẹni tí mọ̀ rẹ̀ ò tó kò yẹ kó máa sọ̀rọ̀ láwùjọ, yẹ kán gbá wọn lẹ́nu ni. I understand. So ibẹ̀ yẹn kọ́ ni à ń lọ. So gẹ́gẹ́ bí àwa tá lọ sílé kéwú jèrè tá a dẹ̀ mọ̀ wípé nǹkan kan tó kù, a máa ń ka ọ̀rọ̀ kan nígbà táwa nílé kéwú nínú subject kan tó ń pè ní usulul fiqh. Usulul fiqh jẹ́ ọ̀kan náà àwọn subject tó ṣe pàtàkì nínú Islam gan fáwọn tó bá lọ sílé kéwú, nínú àwọn subject tí yẹn dẹ̀ gbọ́dọ̀ mọ̀ láti fi jẹ́ àǹfààní, nítorí pé nínú àwọn subject tó so Islam rò ni. Meanwhile, ẹ jẹ́ kí n post brain, nínú àwọn subject tó so Islam rò ni subject yìí wà. Bẹ́ẹ̀ dẹ̀dẹ̀ nínú àwọn nǹkan tó so subject yìí rò gẹ́gẹ́ fúnra ẹ̀ ní èdè Lárúbáwá wà. Definitely tó bá fẹ́ understand the subject yẹn, you have to understand Arabic. Subject yẹn bí ìgbà tó ń kọ́ Arabic ni, uslubu èdè, like method of forming statements. You understand? So anyway, ẹ má jẹ́ kí a fi ìyẹn gba ọ̀rọ̀ ṣẹjọ. Ìyẹn náà tún jẹ́ ànọ́dà ìfọ́lẹ́nu fún àwọn tí wọ́n bá rò wípé a lọ sílé kí ní kí ṣe pa àlọ́kọ́ Lárúbáwá láti fi tako Islam. A lọ lé kí mùsùlùmí, wọ́n bí mi sínú Islam. Àwa lọ lé kí nọ́ọ̀mà bá ṣe máa ń lọ gẹ́gẹ́ bí mùsùlùmí. Ó wá yé wa wá rí pé rọ́bìṣì ìranù pàǹtí ni, àwa pàátì lẹ́yìn kàtà mọ̀tán. Ṣókèlè òkàdì. So now a máa ń ka ọ̀rọ̀ kan nínú usulul fiqh nígbà yẹn pé wa kullu hukmin da'irun ma'a illatihi wa hiya allati qad awjabat li shari'ati. Gbogbo ìdájọ́ ló máa ń lọ pẹ̀lú reason rẹ̀. Reason yẹn náà dẹ̀ ni nǹkan tó ṣe ṣíṣe lófin lọ́ranyàn. Ṣé ló bá mi yẹn clear? Reason tó wà lábẹ́ yẹn náà ló ṣe lọ́ranyàn ká ṣe irú nǹkan yẹn lófin. Àgbékalẹ̀ tí mo lò yìí pé wa kullu hukmin da'irun ma'a illatihi wa hiya allati qad awjabat li shari'ati. Ìyẹn wà nínú al-Qawa'id al-Fiqhiyyah àti al-Imam Sa'di. Àwọn ọmọ lékí tó máa lọ lékí wọ́n ti máa mọ nǹkan tí mo sọ. Nínú àwọn nǹkan tá a há gbà yẹn nìyẹn, that's another ìfọ́lẹ́nu wípé a lọ sí lékí oníṣẹ́. Well, so wa kullu hukmin da'irun ma'a illatihi. Gbogbo ìdájọ́ ló máa ń lọ pẹ̀lú reason. Yes, bó ṣe yẹ kó jẹ́ náà nìyẹn, normal. Gbogbo ìdájọ́ tó bá sọ pé má ṣe nǹkan ṣe, ó gbọ́dọ̀ jẹ́ pé reason kan ló fa má ṣe yẹn, reason kan ló fa ṣe yẹn. Nǹkan tó ń sọ nínú principle tá a sọ yẹn ni táwọn afápanu pẹ̀lú lórí. Ẹ̀dẹ̀ má gbàgbé pé tá bá sọ pé kíní kan Islamic principle, tá bá pè ní Qawa'id Fiqhiyyah àbí nǹkan kan principle, kì í ṣe pé nǹkan tẹ́nìkan kan rori sọ o. Kùránì náà ní evidence ẹ̀, wọ́n kàn summarize Kùránì, wọ́n summarize hadith àti wọ́n summarize iṣẹ́ tí understand nǹkan táwọn àfáà yẹn ṣe nìyẹn o. So summary ló jẹ́ fún nǹkan tí Kùránì ń dálé lórí, tí hadith Muhammadu ń dálé lórí. So nínú ẹ̀ wá ni wípé gbogbo ìdájọ́ tí Allah bá ṣe ló máa ń ní reason. Reason yẹn náà dẹ̀ ló máa fa kí òfin tán ṣe nípa nǹkan yẹn kó wáyé. Ẹ ti understand? So mo rò pé ọ̀rọ̀ yìí ó clear dáadáa. Ó clear gan, kí kò dàrú. So bẹ́ẹ̀ náà dẹ̀ ló yẹ ṣe yẹ kó rí gẹ́gẹ́ mo yẹ sọ, nítorí pé we are talking about God. Ọlọ́run ló ń ṣòfin. Nínú orúkọ, nínú tí Ọlọ́run gbọ́dọ̀ jẹ́, òun náà ni wise. Ó gbọ́dọ̀ jẹ́ wise. Àwọn dẹ̀ rí gẹ́gẹ́ bí wọ́n fẹ́ pe Allah lọ́lọ́run, wọ́n gbọ́dọ̀ ròyìn ẹ̀ pẹ̀lú Hakim. Bí bá ṣe máa sọ Hakim ni, so pé ọba tó wise ni. Normally bó ṣe kó jẹ́ náà ni, torí pé wọ́n mọ̀ pé nínú attribute tó gbọ́dọ̀ máa bẹ fún anything tó bá jẹ́ Ọlọ́run, òun ni pé kó jẹ́ wise.
so that's why náà tó fi ń try láti gbé wise sí Allah náà ṣe ti understand so ó normal kó jẹ́ sí wípé bó ṣe yẹ kó jẹ́ nìyẹn so gbogbo nǹkan tí ẹni tá a bá pè lọ́lọ́run ó yẹ kó jẹ́ sí pé kò ní máa ṣe nǹkan anyhow consequence náà nìkan gbé consequence kéèyàn jẹ́ wise ní wípé kò ní ṣe nǹkan anyhow ó máa ṣe tó máa bá láàká ẹ̀ bẹ́ẹ̀ náà ni ọlọ́run you understand so kò ní ṣe nǹkan pàápàá jùlọ tó ń gbẹgbẹ fúnra rẹ̀ dá intelligence sára àwọn ẹ̀dá ẹ̀ káàkiri wípé kò dá wa ẹ̀dá tá a jẹ́ intelligent beings bóyá àbá sọ wípé bóyá ó kàn lè máa ṣe nǹkan tó bá wù but since tá a ti rí intelligent beings nínú àwọn ẹ̀dá ẹ̀ kò ní lè ṣe nǹkan tó bá wù mọ́ anyhow ó máa ṣe nǹkan tó máa bá intellectual tó máa wà logical nǹkan tó máa ṣe nìyẹn so làwọn náà fi pe Allah ní Hakim ṣe ọ̀nà sàmúlò pé àárín yẹn clear dáadáa so now tá a ti mọ̀ wípé nǹkan báyìí wà pé gbogbo ìdájọ́ tálàbà ń wá reason máa ṣe reason kan ń bẹ tó fi ṣe ìdájọ́ yẹn fáwọn obìnrin èsì náà ni wípé bẹ́ẹ̀. kí lẹ rí sí ojú wo lẹ fi wò ẹ bá wa fílẹ̀ nínú comment section ẹ má gbàgbé láti bá wa tari ẹ̀ síwájú ẹ share ẹ comment God bless you one love.